èèyàn bá sì fẹ́ sọ ìtàn Wádé, irú ẹni bẹ́ẹ̀ yóò sọ ìtàn Ṣíyan Bọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlú, Aláàfin tó jẹ láàrin ọdún 1911 sí 1944. Bẹ́ẹ̀ ni yóò sọ ìtàn Láwàní Amúbíẹyá, agogo ìjà tó ń ró kọgókọgó, ìyẹn Aláàfin tó jẹ láàrin ọdún 1905 sí 1911. Ju gbogbo ẹ̀ lọ, Ògúnṣọlápé Àwẹ̀ró arẹwà obìnrin, Aláàfin Àtìbà ọmọ Olúkúewu tó tẹ ìlú Ọ̀yọ́ tuntun yìí dó, ló wàjà lọ́dún 1859. Lákòókò tí òun náà kọ́kọ́ gbadé ni wọ́n bá fi àrẹ̀mọ rẹ̀ jẹ, ìyẹn Adélé Agúnlóyè, wọ́n bá fi jọba, tó wà lórí ìtẹ́ títí di ọdún 1875. Láwàní Amúbíẹyá, agogo ìjà tó ń ró kọgókọgó yìí ní àrẹ̀mọ Adélù torí òun ni àkọ́bí, òun ló sì yẹ kó gba ìjọba nígbà tí bàbá rẹ̀ wàjà ní 1875. Àmọ́ èdè àìyedè dé nítorí àwọn àbúrò bàbá rẹ̀ tí wọ́n ṣì wà láyé, tí wọ́n sì ń béèrè pé báwo ni bàbá ṣe ń jọba tí ọmọ rẹ̀ náà yóò tún jọba lé àwọn àbúrò bàbá rẹ̀ lórí. Wọ́n ní láéláé kò ṣeé ṣe. Wọ́n ní oyè náà ò tíì kàn kó lọ jókòó jẹ́. Lẹ́yìn tí wọ́n fa ọ̀rọ̀ náà sọ́tùn sósì, àbúrò Adélù ni wọ́n máa fi jọba. Ìyẹn sì ni Aláàfin Adéyẹmí, alówólódù bí ìyèré. Bẹ́ẹ̀ ẹni tó bá a du oyè bẹ́ẹ̀ kì í gbé ìlú náà pẹ̀lú ọba láyé ìgbà náà. Èyí lohun tó sọ Láwàní Amúbíẹyá tó bá a du oyè nígbà náà táwọn àbúrò bàbá rẹ̀ fi ní kó lọ wábì kan jókòó. Ìlú Ìbàdàn ló múlé sí, tí baálé ìgbà náà fún un ní ilé sí Òkè Àrẹ̀mọ, tí wọ́n sì ń pè ní Aláàfin Àrẹ̀mọ. Ṣèbí wọ́n ní ilé sọmídùújoyè lọ, àbí bí èèyàn ò bá ṣáà lè jẹ ọba, ìyẹn Aláàfin Ọ̀yọ́, yóò ṣáà jẹ Aláàfin ibi tó bá ń gbé ní Ìbàdàn. Ìbàdàn yìí ni Láwàní wà tó fi rí nǹkan ìyanu lọ́jọ́ kan, ìyẹn lọ́jà ọba. Kí wá lohun ìyanu tó rí? Ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ kan ló ti ìlú Ìwó wá gbé ọ̀dọ̀ àbúrò bàbá rẹ̀ nílùú Ìbàdàn. Ọmọ ọ̀tàkùnrin pàápàá láyà ní Ìwó ni ọmọbìnrin náà, ẹ̀wà òṣòṣò ló sì ń tà lọ́jà ọba. Ibẹ̀ gan ni Láwàní ti rí. Ní ọjọ́ kan tó ń jayé ọba kiri, ló bá dúró níwájú Ògúnṣọlápé Àwẹ̀ró. Ó ní òun fẹ́ fẹ́ sílé gẹ́gẹ́ bí aya, ṣùgbọ́n ọmọbìnrin náà kọ́kọ́ dígbọ́. Ó ní òun ò ṣetán láti ní ọkọ, àti wípé bóun ó bá tiẹ̀ yan ọkọ, òun nílò láti fi tó bàbá òun létí. Èyí ló mú kí Láwàní Amúbíẹyá sọ àsọtẹ́lẹ̀ ìyanu. Ó ní kí Àwẹ̀ró wo òun dáadáa o. Ọmọ ọba ni òun. Láìpẹ́ láì jìnnà òun náà yóò sì jọba. Ó ní tí Àwẹ̀ró bá fẹ́ òun, yóò di aya ọba. Àwọn ọmọ tó bá bí fóun náà yóò di ọmọ ọba. Èyí ló mú ọmọbìnrin arẹwà yìí wípé òun yóò sọ fún bàbá òun, torí bàbá òun lọ sójú ogun, àti wípé àyàfi tí bàbá òun bá tojú ogun dé tó sì fọwọ́ sí i, lòun tó lè fún lésì pé òun ṣetán láti fẹ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìyá wa láyé ìgbà yẹn wọn kì í sáré jẹ́ ọkùnrin níhò, àwọn òbí ni wọ́n yàn fún wọn. Kò pẹ́ kò jìnnà tí bàbá Àwẹ̀ró tojú ogun dé, l'Àwẹ̀ró kó ẹjọ́ rò fún bàbá rẹ̀ pé ọkùnrin kan máa ń yọ òun lẹ́nu. Ó júwe ọkùnrin náà. Bàbá ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bá fọwọ́, ó fẹsẹ̀ sí, kódà ó fi gbogbo ara sí i. Ó ní ọba ni nítòótọ́. Ó ní irú ẹni bẹ́ẹ̀ gan ló yẹ Àwẹ̀ró láti fẹ́. Bí Àwẹ̀ró ṣe di aya Láwàní tí wọ́n sì jọ wà nílùú Ìbàdàn níbẹ̀rẹ̀ o. Ìbàdàn yìí gan ni Àwẹ̀ró ti bí Ṣíyan Bọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlú àti Adéróhunmúwá Ìyàndá Ọ̀wọ́adé. Èyí ni wípé ìyá kan àti bàbá kan ló bí Ládìgbòlú àti Ọ̀wọ́adé. Èyí sì ló mú kí ìfẹ́ wà láàárín wọn, torí wọn kì í ṣe ọba kan. Tẹ̀gbọ́n tàbúrò, ìyá kan bàbá kan ló bí àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí Láwàní ti sọ àsọtẹ́lẹ̀ lójú Àwẹ̀ró yìí nígbà náà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àsọtẹ́lẹ̀ náà wá sí ìmúṣẹ látàrí bó ṣe jọba ní ọdún 1905 tí Adéyẹmí alówólódù wàjà, ìyẹn lẹ́yìn 30 ọdún tó ti jọba.
àmọ́ Láwàní Amúbíẹyá wà láàyè síbẹ̀. Kò sì sí àbúrò bàbá rẹ̀ kankan tí yóò bá du ipò náà, ni wọ́n bá pè é wá láti Ìbàdàn pé kó wá jọba. Bẹ́ẹ̀ ló ṣe di Aláàfin Ọ̀yọ́ ní ọdún 1905 yìí. Ọmọ rẹ̀ tó wà lọ́dọ̀ rẹ̀, ìyẹn Ṣíyànbọ́lá ọmọ Àwẹ̀ró, náà ló fi ṣe àrẹ̀mọ rẹ̀ nítorí pé bàbá náà sì ti dàgbà. Ṣíyànbọ́lá ló sì ní agbára ìjọba Ọ̀yọ́ lọ́wọ́, àmọ́ ohun tí kò jẹ́ kó ya àwọn Ọ̀yọ́ àti ẹnikẹ́ni lẹ́nu ni pé agbára tí Láwàní Amúbíẹyá tó wàjà ní ọdún 1911 ní, Ṣíyànbọ́lá Oníkẹ́pẹ́ ló jọba. Òun sì ni Ládìgbòlù àkọ́kọ́ nílẹ̀ Ọ̀yọ́. Àmọ́ ohun kan ṣẹlẹ̀ tó ya gbogbo èèyàn àti ilẹ̀ Ọ̀yọ́ lẹ́nu nígbà náà. Ìyẹn ni wípé tí Aláàfin kan bá jẹ, ọmọ rẹ̀ ni yóò fi ṣe àrẹ̀mọ, nítorí pé òun yóò nífẹ̀ẹ́ pé kó jọba lẹ́yìn òun. Àmọ́ nígbà tí Ṣíyànbọ́lá jọba, kàkà kó fi ọmọ rẹ̀ ṣe àrẹ̀mọ, ọmọ rẹ̀ kankan kò tíì dàgbà. Yàtọ̀ sí èyí, ó fẹ́ kó jẹ́ wípé tí òun bá wàjà, Ọ̀wádé àbúrò rẹ̀ ni kó jọba lẹ́yìn rẹ̀. Èyí ló fà á tó fi mú àbúrò rẹ̀ yìí, ìyẹn Ọ̀wádé, fi ṣe àrẹ̀mọ. Èyí wá yàtọ̀ lẹ́dàá. Ó lójú àánú, bẹ́ẹ̀ ló sì máa ń ṣoore kiri. Yàtọ̀ sí oore tí Ṣíyànbọ́lá ń ṣe kiri yìí, àgbẹ̀ ńlá paraku ni o. Nítorí ìdí èyí ni wọ́n ṣe ń kì í pé olóko ń roko, oko bàbá ń bẹ lábojú pupa, olúrókò ń roko, oko ìyàndá ń bẹ lọ́nà Ìbàdàn. Oko kan ò lè dùn bí oko tá a ti ń jẹ tòlótòló, tá a tún fi ọtí òyìnbó wà kọ́mu. Gbajúmọ̀ ńlá gbà ní ilẹ̀ Ọ̀yọ́, torí kò sí ibi tí ọwọ́jà erin rẹ̀ kò dé nílẹ̀ Ọ̀yọ́. Ó dá ẹgbẹ́ ńlá sílẹ̀ tí wọ́n ń pè ní Máyẹ̀lóyè. Ẹgbẹ́ àwọn gbajúmọ̀ ńlá ni. Ẹgbẹ́ náà jẹ́ ẹgbẹ́ olùrànlọ́wọ́ fún ọba. Ṣíyànbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlù kì í káyà sókè lórí ohunkóhun, torí tó bá ṣẹ́jú pẹ́, ó ti yí Ọ̀wádé àbúrò rẹ̀, torí kò sóhun tó ń lọ ní ìlú tí apá rẹ̀ kò ká. Ẹ̀gbọ́n rẹ̀ sì ní ìgboyà àti ìfọ̀kànbalẹ̀ nínú rẹ̀. Alátìlẹyìn ló jẹ́ fún un. Iṣẹ́ tó ń ṣe, ó ní owó gidi lọ́wọ́. Nítorí ìdí èyí ni wọ́n ṣe ń pè ní ẹlẹ́wù ẹ̀tù, torí aṣọ òfì tó gbajúmọ̀ jù nígbà náà lọ́hùn-ún, òun ní ẹ̀wù ẹ̀tù. Ilé rẹ̀ ni ẹ ti máa bá púpọ̀ wọn. Àgùrè ló kọ́ ilé rẹ̀ sí. Nítorí èyí ni wọ́n ṣe ń pè ní bàbá Àgùrè, tó sì ṣe omi síbẹ̀ fún àwọn Ọ̀yọ́. Wọ́n á sì máa kì í pé bí a bá pé yááyá, Gàmbàrí á pé bá a kómi. Adéróhunmú Àtàndá á ní kò sí nǹkan, Ògúnlábí baba onílé omi, abo alágbàǹgbà lẹ́yìn oṣù. Àmọ́ ní gbogbo ìgbà náà, ohun tó wà lọ́kàn Ṣíyànbọ́lá ni wípé òun ti rí ọba tí yóò gorí ìtẹ́ lẹ́yìn tí òun bá wàjà. Àmọ́ o, tó bá jẹ́ pé bí Ṣíyànbọ́lá ṣe rò ó ló ṣe rí, pé tí òun bá wàjà, àbúrò òun ni yóò jẹ́ Aláàfin, kò bá dára. Àmọ́ nígbà tí igi gbígbẹ tí èèyàn bá rò pé yóò wó, ó bá ń dúró digbí, tó wá jẹ́ igi tútù ló ń wó ńkọ́. Èyí túmọ̀ sí wípé ìbànújẹ́ ńlá gbáà ni, nítorí wípé Ládìgbòlù tó ti rò wípé àbúrò rẹ̀ yóò jọba lẹ́yìn òun, ìyẹn Ọ̀wádé, kò pẹ́ láyé. Ọdún 1926 ló kú lójijì, nígbà tí Ládìgbòlù kò tí ì lò ju ọdún 15 lọ lórí ìtẹ́ ọba. Èyín ka ilé ẹ̀rín wó, ọ̀sán já ọrún dọ̀pá. Ikú àbúrò rẹ̀ yìí bà Aláàfin Ládìgbòlù nínú jẹ́ púpọ̀. Ẹni tó fẹ́ kó jọba, ṣùgbọ́n tó ti fi sílẹ̀ sáyé lọ. Láti ìgbà náà, àti wípé bí nǹkan ṣe rí pé àbúrò rẹ̀ fi sáyé lọ, lẹ́yìn tí Ládìgbòlù wàjà yìí, Adéyẹmí míì ló jẹ. Nígbà tí Adéyẹmí míì tó tún jẹ yìí tún wọ káàlẹ̀ sùn, ní Gbádégẹṣin, Ládìgbòlù náà tún bọ́ sí orí àpèrè tóun náà tó sa ipá tirẹ̀. Ẹ̀yìn èyí ló kan Lámídì Adéyẹmí kẹta, tóun náà gorí ìtẹ́. Kò sẹ́ni tó lérò pé àsọtẹ́lẹ̀ tí Láwàní Amúbíẹyá sọ
lọ́jọ́ kìíní yóò tún padà wá sí ìmúṣẹ lẹ́yìn tí Adéyẹmí kẹta ìyẹn ọba Lámídì Adéyẹmí kẹta tó wàjà ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022 ní ipò oyè Aláàfin bá ṣòfò tí kálukú bẹ̀rẹ̀ sí wò wípé ta ló fẹ́ bọ́ sórí àpèrè yìí lẹ́yìn tí Adéyẹmí kẹta ti wàjà. Ṣùgbọ́n orí tó máa dádé inú agogo dẹ ló ti ń wá, ọrùn tí yóò wọ ìjìgbàrà ìlẹ̀kẹ̀ inú agogo dẹ ló ti ń wá, ara tí yóò wọ mọ́sáàjì aṣọ ọba tó ń tanná yanranyanran inú agogo dẹ ló ti ń wá. Orí tó bá máa dádé dandan yóò dádé ló fà á tó fi jẹ́ wípé ọjọ́ 10 oṣù kìíní ọdún yìí ni gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde pé Abímbọ́lá Akeem Ọwọ́adé ní Aláàfin tuntun tí yóò jẹ́ lẹ́yìn ọdún 3 tí Aláàfin Lámídì Adéyẹmí kẹta ikú bàbá yèyé wàjà. Ṣèbí gómìnà Mákindé kò kúkú mọ̀ pé òun gan ni atọ́nà láti mú àsọtẹ́lẹ̀ ìgbà náà wá sí ìmúṣẹ pé ọmọ Ọwọ́adé yóò jọba. Abímbọ́lá Akeem Ọwọ́adé yìí tó jẹ́ Aláàfin Ọ̀yọ́ ló jẹ́ ọmọ Ìbíyọ̀sí Rasaki, bẹ́ẹ̀ Rasaki lọ́mọ Àkè, Àkè yìí lọ́mọ Yusuf Àmùdá, Àmùdá Yusuf igan lọ́mọ Ọwọ́adé ẹlẹ́wù ẹ̀tù, léyìí tó túmọ̀ sí pé Aláàfin Ọwọ́adé tó jẹ yìí jẹ́ ọmọ Ọwọ́adé, ìyẹn ọmọ láwà ní agogo ìjà, ọmọ Adélù ọmọ Aláàfin Àtìbà, nítorí pé Rasaki Ìbíyọ̀sí Ọwọ́adé jẹ́ òṣìṣẹ́ ìjọba Western State nígbà náà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Àkúrẹ́ ni wọ́n bí ọba tuntun ìyẹn Aláàfin Ọ̀yọ́ yìí sí ní ọjọ́ 17 oṣù keje ọdún 1975, 17th July 1975, nítorí ibẹ̀ ni iṣẹ́ gbé bàbá rẹ̀ lọ lásìkò tí wọ́n fẹ́ bí, léyìí tó túmọ̀ sí wípé tó bá di ọjọ́ 17 oṣù keje ọdún yìí ní kábíyèsí yóò di ọmọ 50 ọdún. Gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ṣe rí nígbà náà, Ṣakí ni bàbá Ọwọ́adé ti pẹ́ sí jùlọ tó sì mú ìdàgbàsókè bá àwọn agbègbè Òkè Ògùn látàrí bó ṣe jẹ́ òṣìṣẹ́ ìjọba nílé iṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè ètò àgbẹ̀ ní agbègbè náà lọ́dún náà lọ́hùn. Ṣakí ni Abímbọ́lá ìyẹn Aláàfin tuntun ti kàwé gíga ní Baptist High School ọdún 1992, ọmọ ọdún 17 ni nígbà náà. Látàrí bó ṣe mọ̀wé dáadáa ló fà á tó ṣe tètè parí ilé ẹ̀kọ́ girama. Lẹ́yìn èyí ló lọ sí ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe Poli Ìlaró láàrin ọdún 1994 sí ọdún 1997 tó sì gba OND kó tó di wípé ó padà lọ sí ilé ẹ̀kọ́ Poli Ìbàdàn níbi tó ti gba HND láàrin ọdún 1999 sí ọdún 2001. Ó sì ń rú ìlú, ó sin orílẹ̀-èdè gẹ́gẹ́ bí agùnbánirọ̀ ní ọdún 2002 ní ilé-iṣẹ́ tó rí sí ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì nílẹ̀ Nàìjíríà. Lẹ́yìn èyí lórí iṣẹ́ sí Oceanic Bank ní Warri tó sì ṣiṣẹ́ níbẹ̀ láàrin ọdún 2003 sí ọdún 2004. Èyí ló mú kí àwọn ọ̀rẹ́ rẹ̀ máa pè ní àjìkàwó. Lẹ́yìn èyí ló tún tẹ̀síwájú, ó lọ kàwé ní ilé ẹ̀kọ́ gíga fásitì Sutherland níbi tó ti gba oyè BSc lẹ́ka ìmọ̀ ẹ̀rọ. Ọ̀gá nínú iṣẹ́ onímọ̀ ẹ̀rọ ni. Ọba Ọwọ́adé ò dúró níbẹ̀, ó tún tẹ̀síwájú lọ sílé ẹ̀kọ́ gíga fásitì Losiambram tó sì gba oyè master nínú iṣẹ́ ẹnjìníà. Yìí kan náà, United Kingdom ló ti ka gbogbo ìwé rẹ̀ láàrin àwọn aláwọ̀ funfun. Látàrí bó ṣe ní ìmọ̀ kíkún nínú iṣẹ́ onímọ̀ ẹ̀rọ yìí, ó fẹ́ lè má ì tí jáde ilé ẹ̀kọ́ tó fi rí iṣẹ́ nílé iṣẹ́ elépo ńlá kan ní United Kingdom tí wọ́n sì gbà pé kó máa ṣiṣẹ́ pẹ̀lú wọn, tó ń gba owó gọbọi tó sì ń pawó wọlé. Síbẹ̀ ó tún tẹ̀síwájú sí i lórílẹ̀-èdè Canada níbi tó ti bá ọ̀kan lára àwọn ilé iṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná fún àwọn aráàlú jùlọ nígbà náà tó ń bá wọn ṣiṣẹ́, ìyẹn Manitoba Hydro. Ọ̀gá sì ni nílé iṣẹ́ náà, láì mọ̀ wípé ó ṣì ń bọ̀ wá sílẹ̀ Nàìjíríà láti wá jọba gẹ́gẹ́ bí Aláàfin. Àṣẹ Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ tiwa ní ọ̀gá àwọn aláwọ̀ funfun. Ìwúrí àti àǹfààní ńlá gbà lèyí jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ọ̀yọ́ lápapọ̀.
Iléeṣẹ́ yìí náà ló wà tí wọ́n fi pè é wípé òun nípò ọba Aláàfin Ọ̀yọ́ tọ́ sí pé kó darí wá sílé. Lóòótọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló forúkọ sílẹ̀ fún ipò ọba Aláàfin yìí kó tó di pé Ifá yan ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé. Ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025 yìí ni wọ́n ṣe ayẹyẹ ìwúyè Aláàfin tuntun fún un nílùú Ọ̀yọ́. Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé kínní ló di Aláàfin Ọ̀yọ́ báyìí, tí ìrètí sì wà wípé pẹ̀lú gbogbo ìmọ̀ àti ìrírí rẹ̀ yóò túbọ̀ mú ìdàgbàsókè tó gúnmọ́ bá ilẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ àti ilẹ̀ Yorùbá.